sílẹ̀kùn ayọ̀ náà ó alágbára sílẹ̀kùn oore rẹ̀. Mo ti wà lẹ́nu ọ̀nà o bàbá, mo ń kànlẹ̀kùn. Bàbá sílẹ̀kùn fún mi o, sílẹ̀kùn oore. Hallelujah! Ìjọ Celestial Church of Christ, Salvation of Jesus Christ Parish, Capital House, 45/47, Lucy Green, London, postcode SE6 4AS. Fìtìfẹ́tìfẹ́ pé gbogbo wa sí àjọ̀dún ìkórè Salvation Harvest 2018 Annual Adult Harvest Thanksgiving Service tí a pè àkọlé ẹ̀ ní ṣíṣí gbogbo ilẹ̀kùn tó ti tì, opening the closed doors. Ilẹ̀kùn ayọ̀ ẹ ti ṣí. Bó bá ti darapọ̀ mẹ́kọ̀ọ́rẹ́ ìtọ́dún yìí, ilẹ̀kùn ayọ̀ máa ṣí fún ẹ. Tó máa wáyé ní Sunday 11th of November 2018 ní dédé aago 12 ọ̀sán 12 noon nílùú àtijọ́ ti máa wọnú ra wọnú gbọ̀ngàn. Tá a máa fìyì fọlọ́run ọ̀ṣọ́fà. Venue Millwall Community Trust, Lion Center, Paulina Road, ìyẹn nílùú London, postcode SE163LD. Bàbá wa Venerable Superior Evangelist Prophet Dr. A.O. Fatusi JP, MPIC, HOD UK and Northern Ireland Diocese. Olùgbàlejò àgbà. Bàbá wa Superior Evangelist Ayọ̀túndé Adérọ̀gbà lolùṣọ́ àgùntàn. Kò tán síbẹ̀ o, bí pàdé àárín ọ̀sẹ̀ kọ́rẹ̀ wá ṣe lọ rèé. Monday 5th of November 2018, charity visitation, time 11 a.m. Tuesday 6th of November 2018, my hour of revival and prayer, time 7 p.m. Wednesday 7th of November 2018, ìyẹn ìsànwójú olúwa síkà service, time 9 a.m. lọ́jọ́ kan náà ní ìsọjí àti sí ọjọ́ àánú revival and mercy day service, time 7 p.m. Thursday 8th November 2018, ìpàdé àwọn obìnrin women's day, time 7 p.m. Friday 9th of November 2018, power day service, time 7 p.m. lọ́jọ́ kan náà ní ìṣòro wòlíì àti àrínà prophet and prophetess night service ní dédé aago mẹ́wàá àṣálẹ́ 10 p.m. làwọn wòlíì ó ti máa jíṣẹ́. Venue first floor Millwall Community Trust Lion Center, Paulina Road, ìyẹn nílùú London, postcode SE163LD. àwọn apá gbogbo òyìn pọ̀ ní Sunday 11th of November 2018 ní dédé aago 12 ọ̀sán 12 noon làwọn máa fìyìn fọlọ́run ọ̀ṣọ́fà. Venue Millwall Community Trust Lion Center, Paulina Road, ìyẹn nílùú London, postcode SE163LD. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ pè sórí nọ́mbà yìí tààràtà 0793299037 tàbí 0753864290. ìkọ́lẹ̀ tọdún yìí ò gbọ́dọ̀ mí sí ẹ̀. Assistant Superior Evangelist Bọ́lájí Ògúnbọ̀wálé lolùkéde. Ìgbà ìrònú dé yàrá sí àìnípẹ̀kún. Ọkọ̀ kẹ́yìn ti dé Kristi pé ẹlẹ́ṣẹ̀. Ọkọ̀ kẹ́yìn ti dé Kristi pé ẹlẹ́ṣẹ̀. Àwọn òníyé méjì wọ́n yọkùn lẹ́sẹ̀ wùdé oko. Oṣù kò lè wọ́kọ̀nà wọ́n yọkùn lẹ́sẹ̀ wùdé oko. Ajẹ́ kò lè wọ́kọ̀nà wọ́n yọkùn lẹ́sẹ̀.